àtàn ojú omi. Àdèmàtẹ́ ńlára wo òkun là á pàdé. Àdèmàtẹ́ ńlára wo òkun là á pàdé. Àdèmàtẹ́ ńlára wo ọ̀sà là á payá. Àdèmàtẹ́ ńlára wo ọ̀sà là á payá. Àdèmàtẹ́ ńlára wo àtàn ojú omi là á pọ̀ mọ́. Àdèmàtẹ́ ńlára wo àtàn ojú omi là á payá. Yorí mi apéré. Yorí mi apéré. Àyà ní àtètè kúnlẹ̀ fòbì kan. Òkè pọ̀rí mi ọ̀sẹ̀rẹ̀ ń gbó. Òkè pọ̀rí mi ọ̀sẹ̀rẹ̀ ń gbó. Bámu mọ̀ jẹ́tẹ̀ ńlára ò tẹ́mi. Bàbá jẹ́ kátẹ́ mi lára ò tẹ́mi. Òkè pọ̀rí mi ọ̀sẹ̀rẹ̀ ń gbó. That is Ejiomi, where we see the Obi. Ifa requests for someone to appease his Ori, which we know as destiny, so that whatever he may lay hand on, so that in order to succeed on it, and in order to be blessed with Owo, Aya, Omo, where we see baby. Next to Oyekumeji. Yẹkuma yẹkẹ. Yẹkuma yẹkẹ. Yẹkẹ mọ yẹkuma. Yẹkẹ mọ yẹkuma. Adiba fún ikú jọ́sìn. Adiba fún ikú jọ́sìn. Kì í ṣe ọmọ alùpùpù tí jókòó lóko. Kì í ṣe ọmọ alùpùpù tí jókòó lóko. Báyé báyẹ̀ kú jọ́sìn kọ́ o. Báyé báyẹ̀ kú jọ́sìn kọ́ o. Ayé a sì máa yẹ jókòó lóko aya rẹ̀. Ayé a sì máa yẹ jókòó lóko aya rẹ̀. Ifa says, where we see Oyekumeji, Ifa foresee a victory. Ifa foresee a good life and prosperity for someone that behind Oyekumeji. Ifa says both the husband and the wife have to do effort, where we see Oyekumeji, so that they can be victorious in their life. Ẹsẹ̀ ńlá bọ̀ lókè. Ẹsẹ̀ ńlá bọ̀ lókè. Ọmọ aráyé ṣe bójúmọ́ ní mọ́. Ọmọ aráyé ṣe bójúmọ́ ló mọ́. Àjọ fẹ́ já. Àjọ fẹ́ já. Ìṣọmọ oníbú. Ìṣọmọ oníbú. Òṣòdò táàkàn táàkàn mẹ́ja. Òṣòdò táàkàn táàkàn mẹ́ja. Ìlọ́mẹja mà ti pọ̀. Ìlọ́mẹja mà ti papọ̀ jù. Ifa ṣe ìrì ọmọ. Where we see Oyekumeji. Ifa says anyone or anybody that consult Ifa and see this Odu Oyekumeji, Ifa says he or she will definitely blessed, and he will not be fail, he will not be in fail forever and ever. Where he will be produced as much as possible. Where we see Oyekumeji. Next to Morimeji. Ìbò délé òkílé. Ìbò délé òkílé. Bí òdọ́nà òkọ́nà. Bí òdọ́nà òkọ́nà. Ilé òkọ́nà kó mọ́ bá yán ní bọ́ní. Ilé òkọ́nà kó má bá yán ní bọ́ní. Adáhùn dídùn. Adíwá fún dídùn. Títa ó lọ sóde àyọ́. Títa ó lọ sóde àyọ́. Kí ni ń bẹ lágbèjì o? Kí ló ń bẹ lágbèjì o? Oyin mọ́mọ́. Oyin mọ́mọ́. Àní ń bẹ níbẹ̀. Àní ń bẹ níbẹ̀. Oyin mọ́mọ́. Oyin mọ́mọ́. Ifa says the sweetening will not be a way to someone that casts Iworimeji. Ifa says someone that casts Iworimeji, he or she's life will be sweetening. He or she should find an oyin to add into their labor, so that they will be enjoying their life and sweetening life, where we see Iworimeji. Ẹyẹ kékeré abo ògbórógó. Ẹyẹ kékeré abo ògbórógó. Mo sì ní òjò mìnìmìnì wọ́lẹ̀. Mo sì ní òjò mìnìmìnì wọ́lẹ̀. Ajọ́gbọ́n ní òde ìlà. Ajọ́gbọ́n fún ọ lóde ìlà.